sí a mọ̀ páwọ̀ ara wa ni sẹ́mi tí ìgbà haúsá la haúsá mọ̀ sọ pé kankan ń bọ̀ nísìnyí tí màá mọ̀ wá sá lọ tí bá ń wí tí ń wí mi ní gbọ́ yìí kàn máa wò ní bọ̀n àbí ibo ni ó mọ̀ ṣòde nísìnyí tí mo mọ̀ pé ilẹ̀ Yorùbá ní wà bóyá kankan ni wọ́n fẹ́ wá sá mọ́ mi lérí nísìnyí tí ń ṣòde rẹ̀ nígbà tí ìgbọ́ tí nǹkan wọn fi bà mí lórí ṣé màá sì wá dúró nígbà tí ìgbọ́n ti ń wí bó ní sì họ. Ẹ dákun ẹ gbọ́rọ̀ ẹ̀sìn kalẹ̀ àti Ìgbò àbí ẹ gbọ́rọ̀ ẹ̀sìn kalẹ̀ àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé ẹ dákun ẹ jẹ́ kí gbogbo àwa Yorùbá ẹ jẹ́ á ṣọ̀kan gbogbo ẹ̀yin tẹ́ bá mọ àwọn lọ́balọ́ba tẹ́ ẹ̀ ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ káwọn lọ́balọ́ba yìí kán mọ́ wò pé bóyá ńgbà tọ́lọ́run ti ṣoore fáwọn àwọn ti ní àwọn ti lájẹsẹ́kù ọmọ àwọn ti wà níbi tó yẹ kó wà kán wo àánú ṣe àwa náà wọ́n kún wa ká gbalẹ̀ Yorùbá wọ́n kún wa kán já gbalẹ̀ Yorùbá ká máa lọ torí ikú tí ń pojú bẹ́ẹ̀ ni òwe ní pa fún ni gbogbo tí ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ lóyìí ẹ dákun tí Tinubu bá kú ọ̀nbẹ lákòókò yìí tá à rí ìjà ìjà ká kú ọ̀nbẹ wàhálà ni o wàhálà ni o wàhálà ni o láti ìgbà tí ìjọba kọ̀ọ̀kan ti ń dé bí ṣe ń dé bẹ́ẹ̀ nìkan le sí i láti rí Buhari nísìnyí Jonathan bó ṣe ń dé bẹ́ẹ̀ nìkan le sí o ọlọ́mọ padà wá ṣe mẹ̀kúnnù lẹ́ni tí ò ní rí nǹkan kan fi sẹ́nu mọ́ ẹlòmíì máa wà nílé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lọ́sípítù àìrí náà àìrí ló pa wọ́n o Yorùbá nation no going back Yorùbá nation no going back Yorùbá nation no going back akí bàbá wa Bánjí Akíntóyè àdúrà yín ó gbà inú dùn ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí ẹ dákun ẹ bá ń kọ́mẹ́ǹtì sísàlẹ̀ rẹ̀ ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé olóṣèlú ò láàánú kankan tí wọ́n fẹ́ ṣe fún wa Tinubu ò sì ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa ní tẹ́nà rẹ̀ yìí o kó kú òun bẹ́ẹ̀ kán ṣẹ̀ṣẹ̀ wá gbé yàlé wa lórí torí tó bá ti bọ́ sọ́wọ́ ẹlòmíín nísìn gbogbo ohun tá à ń kílèmù yìí kò ní ṣe é ṣe mọ́ o èmi ò bẹ̀rù o bàbá Tinubu o mi ì bẹ̀rù o mi ì bẹ̀rù mi ì bẹ̀rù kò sówó kò sí kankan mi ì jẹun ìgbà tẹ́sán tí òrùn jẹjẹ níwọ̀n á bẹ̀rù kú tó bá ti dé ó ti dé náà ni nítorí náà gbogbo Yorùbá gbogbo ọmọ Yorùbá pátá ẹjá tèrò wa pa o ẹjá tèrò wa pa o ẹjá tèrò wa pa o àdúrà ọgbà àdélẹ̀ lérí àríbi àṣẹbẹ.